Gbogbo ẹ̀yin olólùfẹ́ sinimá Kọ́lé Oṣó, gbogbo ẹ̀yin tẹ́ máa ń like amazing Nollywood Yorùbá movie and English tá a máa ń mú wá sórí channel yìí. Lónìí, a fẹ́ sọ̀rọ̀ nípa Kọ́lé Oṣó episode 13. Lákọ̀ọ́kọ́ náà, ibi tí part 12 tó end sí yẹn. Ọmọ Kọ́lé Oṣó kò gbọ́dọ̀ kú because is one of the reason why we are watching that movie. Kò gbọ́dọ̀ kú. I don't want anybody, personally, mi ò fẹ́ kí anybody nínú family Kọ́lé Oṣó kí ó kú báyìí. At least even if they are going to end the movie, I want the whole family to just end once. Kì í ṣe pé kí wọ́n máa yọ lẹ́yọ̀ kọ̀ọ̀kan bí ọmọ wọ̀. No, because tó bá sọ pé lára characters tí mo máa ń enjoy nínú fíìmù Kọ́lé Oṣó yìí, ọmọ Kọ́lé Oṣó yẹn ó wà ńbẹ̀. Mo like bó ṣe máa ń ṣe nǹkan ẹ̀, bó ṣe máa ń fẹ́ fi sísì, tóun àti Kọ́lé Oṣó náà tó ṣe máa ń ṣe give and take wọn yẹn. So mo like ẹ̀. He's a very good guy and he's a very fantastic actor too. So mo like ẹ̀. I like the guy in this movie. So now, ẹ jẹ́ ká sọ̀rọ̀ nípa sinimá yìí in total láti bẹ̀rẹ̀. Yeah, let's just say it from the beginning till now. It has been an amazing movie. Mo máa ń sọ fáwọn èèyàn pé movie kíkọ kò ń ṣe nǹkan tó easy fún everybody. And as a matter of fact, tó bá jẹ́ pé producer míì ni àbí writer míì ni, yóò ti máa kọ́kọ́ kúkọ fún wa níbi tí fíìmù yìí dé. But let's take a look at it. Láti bẹ̀rẹ̀ títí dé ibi tó dé yìí, ìtẹ̀lẹ̀ wọn kọ episode kan rí bá wa sọ wípé nonsense lélẹ̀. No, it has been an amazing journey láti part 1 títí dé part 12, season 3, and I can categorically say it that ó ṣeé ṣe kí sinimá yìí kó má end sí season 3 yìí o. Ó lè dé season 4. But then tó bá dé season 4, ṣẹ́yìn ṣì máa continue láti máa wò ó. Ní tèmi o, èmi believe pé even tó bá máa dé season 4 náà, sinimá yìí ṣì máa dùn because nǹkan tá a ti ń wò láti bẹ̀rẹ̀ títí tó fi dé ibi tó dé yìí, tá a dẹ̀ ṣe ń enjoy ẹ̀, tí ò sí àṣàdànù nínú gbogbo nǹkan tí wọ́n ṣe fún wa. I feel like, yes, it's still gonna be an amazing movie. So, ẹ jẹ́ ká kọ́kọ́ sọ̀rọ̀ nípa àwọn ojú titun tó wà nínú episode 12 yìí. Kí ni ipa tí wọ́n kó nínú ẹ̀ àti báwo ni acting wọn ṣe wà fantastic sí. Ẹni àkọ́kọ́ tó jẹ́ ojú titun nínú sinimá yìí tí mo like òun ni Yínká Quadri. He played this role so well. Yínká Quadri has been a fantastic actor láti ilẹ̀ náà. Bàbá ò gbà láti ilẹ̀. So mo like role wọn nínú fíìmù yìí. Mo like role tí wọ́n play. He played a fantastic role and mo dẹ̀ nígbàgbọ́ wípé Yínká Quadri ò tíì lọ. Yes, àwọn náà ti disappear. Ó ṣì ń padà bọ̀. The fact that pé kò kú síbẹ̀ yẹn, ó mean pé bàbá lọ túnra mú ni. Ó ṣì ń padà bọ̀. So mo ṣì nígbàgbọ́ pé a ṣì máa gbádùn àwọn náà nínú àwọn other episodes tá a máa wò. Another person tí ó jẹ́ ojú tuntun nínú sinimá yìí tí mo tún like òun ni Dámilọ́lá Òní tó jẹ́ ẹ̀gbọ́n fún Òjó nínú sinimá yìí. She's talking about her wedding, she's talking about some other things tí mo believe wípé they can still build up on her story nínú episode 13 or episode 14. She's talking about her wedding and all of that. So wọ́n ṣì máa sọ̀rọ̀ lórí tòun náà dáadáa because nínú Kọ́lé Oṣó yìí tẹ́ bá wò dáadáa, wọn kì í dédé yà sí èèyàn kan láì ṣe pé wọ́n máa padà sọ story lórí ẹ̀ dáadáa. So for that reason, I feel like Dámilọ́lá Òní náà, a ṣì máa gbádùn àwọn náà nínú àwọn episodes tó ń bọ̀. Another person tó wà nínú fíìmù yìí tí mo jẹ́ dòdò ẹ̀, òun ni Kelvin Power, Kiss Daniel Bansa. Yes, Kelvin has been an amazing person, an amazing actor.
ó ti ṣe some of cinema movies and Netflix movie tó ti wà nínú ẹ̀. Àwọn movies ńláńlá bíi House of Gar, and seeing him in this Kole show, I really really like him too. I like his physique, I like his body, I like his energy. So kí ni nǹkan tí ó máa ṣẹlẹ̀ sí Kelvin náà nínú sinimá yìí? Ṣé Kelvin ṣé àwọn Kole Osho máa lè pa Kelvin? Because if you notice very very well, nínú family Kole Osho yẹn, ó dà pé ọmọ Kole Osho gan tún fẹ́ lágbára ju bàbá ẹ̀ lọ. So if tọmọ Kole Osho ò bá lè face ẹ̀, tó bá pe bàbá ẹ̀ pé eléyìí ju tòun lọ o, definitely this person is a powerful person. Ṣé agbára wọn ṣó máa ká? So ṣó máa ká? And tí ọmọ Kole Osho yẹn tó bá fi lè kú, ó mean wípé agbára ìdílé Kole Osho ó ti ń dínkù lẹ́yọ kọ̀ọ̀kan nìyẹn. Agbára wọn ti ń dínkù one by one. So mo like gbogbo family Kole Osho because they've been an amazing character láti bẹ̀rẹ̀ títí di àsìkò yìí. Wọ́n play role wọn dáadáa. And if there is one particular thing I am enjoying in this movie, is the fact that pé bàbá yẹn ní fra. Bàbá yẹn ní fra. Ibi ìgbà tí ó bá dẹ̀ yẹ kó wà useful ní fra yẹn ló máa ń dé sí. Mo like bọ́yẹ ṣe fíìmù yẹn. At least tó wáyé pé bí Kole Osho ṣe gbé dé yẹn, kí wáyé kó rí bàbá yẹn set ni, a ti tètè mọ̀ kí ni next thing táwọn máa ṣe. But orí ẹ̀ ò set, ó ní ọ̀fọ̀ ni, ìyẹn náà ọ̀fọ̀ ni. Mo kàn rẹ́rìn-ín ni. So he has been a good character too. Mo like bàbá yẹn láti ìbẹ̀rẹ̀, like a comedian. Comedian ni wọ́n. Anybody ò rò wípé wọ́n lè play role báyìí, wọ́n ṣe dáadáa báyìí. And for that reason, I adore him and I celebrate him. He's a very good and fantastic actor. Mo jẹ́ dòdò tí wọ́n náà. So another person tí mo jẹ́ dòdò ẹ̀ nínú sinimá yìí, òun ni Kemi T. Kemi T pẹ̀lú òyìnbó wọn. Òyìnbó Kemi T báyìí ìgbà kan bí ni. Ìgbà kan bí ni. So I usually look forward to see some of our scene. Máa ń wò pé ṣé wọ́n ní show Oshobola fún wa ni. Kàn show Oshobola fún wa kó tó sọ òyìnbó fún wa. So mo wá gbádùn ẹ̀ gan. Another person tí mo tún gbádùn òun ni Kole Osho. Now, Kole Osho náà ti ń ṣe àwọn ìwà tí ò tọ́, ìwà tí ò dá. Now, he has been a child, he has been a protective friend sáwọn ọ̀rẹ́. Kí ló dé tó tún wá lọ ń jẹ dòdò ẹ̀gbọ́n ọ̀rẹ́ ẹ̀? Kí ló dé tó lọ ń papàpàṣù bí ẹ̀gbọ́n ọ̀rẹ́ ẹ̀? Kò da, kò ń ṣe nǹkan tó da. But Ojo ò ní choice o. Ojo ò ní choice. Ó máa gbà fọ́lọ́run ni. Ẹni tó bá ti jù ni lọ, ó lè jù ni nù. And if he still wants to continue like that, he should just be calm. Because àwọn sójà tó náà lọ lo scope mú wá, òun ló ti sọ Kole Osho fún ara ẹ̀ di sójà yẹn. Sójà Kole Osho. This movie is just going crazy day by day. It's just going crazy part by part. And I'm enjoying it. I'm enjoying it because this is amazing storyline. Sincerely, this amazing storyline. Kudos to Ìtẹ̀lẹ̀ the icon. Kò easy. Kí fíìmù téèyàn rò pé kò ní ju 1 and 2 lọ, kó wá di ní téèyàn máa sọ di part 13. No. It's an amazing job. It's an amazing work of art. Yes, it's an amazing work of art and I adore him. Kudos to him and congratulations to him on winning on this YouTube platform. Yes, it's not easy. It's not easy to win on YouTube. Many people have tried to create something beautiful tó dẹ̀ jẹ́ pé at the end of the day, ayé ò tẹ́wọ́ gbà bá ṣe tẹ́wọ́ gbà Kole Osho.
So it is win for him, it is win for us that watch the movie too. Waste the data wa. Itele the icon, Ogo, Ogonla. I will forever love him and I'll always watch his movie. Gbogbo ẹ̀yin Kọ́lé Oṣó family, ẹ gbé wa lọ. Ẹ má gbàgbé láti subscribe sórí channel yìí. Bẹ́ẹ̀ni, n tá a máa ń ṣe lórí channel yìí ni pé a máa ń sọ̀rọ̀ nípa movies tó bá dáa. We talk about good movies and a máa recommend ẹ̀ pé ẹni tí ò bá tíì wò kí wọ́n lọ wò ó. Ẹ̀yin tí ẹ ò bá tíì wo Kọ́lé Oṣó part 12 tẹ fi rí fídíò yìí, ẹ lọ wò ó. Ẹ̀yin tẹ́ dẹ̀ ti wò náà, ẹ jẹ́ ká sọ̀rọ̀ ní comment section. Kí ni nǹkan tẹ like nípa sinimá Kọ́lé Oṣó? Kí ni nǹkan tí ẹ̀yin like tó fi jẹ́ wípé kò sígbà tẹ bá ti rí pé wọ́n drop anything about Kọ́lé Oṣó, ẹ máa ń wò ó. Kí ni nǹkan tẹ like nípa movie yẹn? Lẹ́yìn yẹn, ẹ sọ fún wa actor wo lẹ like nínú movie yẹn. Ẹ má jẹ́ ká gbàgbé wípé almost every episode ni Ìtẹ̀lẹ̀ ti máa ń mú new person wá. Ojú tuntun, ojú tuntun. So ojú tuntun wo lẹ̀yin ń retí wípé kó wà nínú episode 13 and 14? Episode 13 and 14, àwọn ojú wo lẹ fẹ́ kó wà ńbẹ̀? Wọ́n ti lo Fẹ́mi Adébáyọ̀, wọ́n ti lo Ibrahim Chatta, but mi ò tíì rí Ọdúnladé Adékọ́lá nínú movie yìí. Èmi personally, I like tí wọ́n bá lè add Ọdúnladé Adékọ́lá náà sí ara àwọn cast wọn. And mo dẹ̀ mọ̀ pé Ọdúnladé Adékọ́lá náà, àwọn náà máa kill role yẹn. Yes, he will kill the role so well. Wọ́n máa ṣe dáadáa. Ta lẹ̀yin expect? Ṣé Lateef ni? Ṣé Ọdúnladé Adékọ́lá ni? Who did you expect to be in Kọ́lé Oṣó part 13 and 14? Ẹ má gbàgbé, gẹ́gẹ́ bí mo ṣe sọ, ẹ like fídíò yìí, kẹ́ dẹ̀ comment fún wa. Ẹni tẹ́ like jù nínú Kọ́lé Oṣó presently àti ẹni tẹ́yin expect pé kí wọ́n bá sọ̀rọ̀, kí wọ́n add wọn sínú part 13 and 14 so that the movie will be much more interesting again and again. Yes. Ẹ̀yin tí Oṣóbọ́lá, ẹ jẹ́ ká rọ́wọ́ yín ní comment section. Ẹ̀yin tí Kọ́lé Oṣó, ẹ ká rọ́wọ́ yín ní comment section. Ẹ̀yin tí ẹ ò bá dẹ̀ fẹ́ kí ọmọ Kọ́lé Oṣó kú, ẹ̀yin náà ẹ sọ̀rọ̀ fún wa ní comment section. Ká mọ opinion yín. Ṣé ẹ feel pé tó bá kú, fíìmù yẹn ṣì máa continue láti máa dùn bó ṣe ń dùn? Àbí ẹ feel pé kò gbọdọ̀ kú? Ẹ sọ ní comment section. Ẹ má gbàgbé láti subscribe sórí channel yìí, kẹ́ dẹ̀ like fídíò yìí náà. Ó dìgbà kan náà, ẹ tún máa rí wa tá bá tún ti fẹ́ sọ̀rọ̀ nípa sinimá mi tó dùn tí gbọ́ngbọ́n kan sí. Bye bye for now. Gbogbo ẹ̀yin olólùfẹ́ sinimá Kọ́lé Oṣó, gbogbo ẹ̀yin tẹ́ máa ń like amazing Nollywood Yorùbá movie and English tá máa ń mú wá sórí channel yìí. Lónìí, a fẹ́ sọ̀rọ̀ nípa Kọ́lé Oṣó episode 13. Lákọ̀ọ́kọ́ náà, ibi tí part 12 tó end sí yẹn. Ọmọ Kọ́lé Oṣó ò gbọdọ̀ kú o. Kò gbọdọ̀ kú because he's one of the reason why we are watching that movie. Kò gbọdọ̀ kú. I don't want anybody, personally, èmi fúnra mi, mi ò fẹ́ kí anybody nínú family Kọ́lé Oṣó kí ó kú báyìí. At least even if they are going to end the movie, I want the whole family to just end once. Kì í ṣe pé kí wọ́n máa yọ lẹ́yọ̀ kọ̀ọ̀kan bí ọmọ ọwọ́. No. Because tó bá sọ pé lára characters tí mo máa ń enjoy nínú fíìmù Kọ́lé Oṣó yìí, ọmọ Kọ́lé Oṣó yẹn ó wà ńbẹ̀. Mo like bó ṣe máa ń ṣe nǹkan yẹn, bó ṣe máa ń fẹ́ fi sísì, tó ṣe máa ń, tóun àti Kọ́lé Oṣó náà tó ṣe máa ń ṣe give and take wọn yẹn. So mo like ẹ̀. He's a very good guy and he's a very fantastic actor too. So mo like ẹ̀. I like the guy in this movie. So now, ẹ jẹ́ ká sọ̀rọ̀ nípa sinimá yìí in total láti bẹ̀rẹ̀. Yeah, let's just say it from the beginning till now. It has been an amazing movie. Mo máa ń sọ fáwọn èèyàn pé movie kíkọ kò ń ṣe nǹkan tó easy fún everybody. And as a matter of fact, tó bá jẹ́ pé producer míì ni àbí writer míì ni,
yóò ti máa kọ̀kọ̀ kúkọ̀ fún wa níbi tí fíìmù yìí dé. But let's take a look at it láti bẹ̀rẹ̀ títí dé ibi tó dé yìí. Ìtẹ̀lẹ̀ wọn kọ episode kan rí tá wá sọ wípé nonsense lélẹ́yìí. No, it has been an amazing journey láti part 1 títí dé part 2 of season 3, and I can categorically say it that ó ṣeé ṣe kí sinimá yìí kó má end sí season 3 yìí o, ó lè dé season 4, but then tó bá dé season 4 ṣẹ́yìn ṣì máa continue láti máa wò ó. Ní tèmi o, èmi believe pé even tó bá máa dé season 4 náà, sinimá yìí ṣì máa dùn because nǹkan tá a ti ń wò láti bẹ̀rẹ̀ títí tó fi dé ibi tó dé yìí, tá a dẹ̀ ṣe ń enjoy ẹ̀, tí ò sí àṣàdànù nínú gbogbo nǹkan tí wọ́n ṣe fún wa. I feel like yes, it's still gonna be amazing movie. So ẹ jẹ́ ká kọ́kọ́ sọ̀rọ̀ nípa àwọn ojú titun tó wà nínú episode 12 yìí. Kí ni ipa tí wọ́n kó nínú ẹ̀ àti báwo ni acting wọn ṣe wà fantastic sí. Ẹni àkọ́kọ́ tó jẹ́ ojú titun nínú sinimá yìí tí mo like òun ni Yinka Quadri. He played this role so well. Yinka Quadri has been a fantastic actor láti ilẹ̀ náà. Bàbá ò gbà láti ilẹ̀. So mo like role wọn nínú fíìmù yìí. Mo like role tí wọ́n play. He played a fantastic role, and mo dẹ̀ nígbàgbọ́ wípé Yinka Quadri ò tíì lọ o. Yes, àwọn náà ti disappear. Ó ṣì ń padà bọ̀. The fact that pé kò kú síbẹ̀ yẹn, ó mean pé bàbá lọ túnra mú ni. Ó ṣì ń padà bọ̀. So mo ṣì nígbàgbọ́ pé a ṣì máa gbádùn àwọn náà nínú àwọn other episodes tá a máa wò. Another person tí ó jẹ́ ojú tuntun nínú sinimá yìí tí mo tún like òun ni Damilola Oni, tó jẹ́ ẹ̀gbọ́n fún Ojo nínú sinimá yìí. She's talking about her wedding, she's talking about some other things tí mo believe wípé they can still build up on her story nínú episode 13 or episode 14. She's talking about her wedding and all of that. So wọ́n ṣì máa sọ̀rọ̀ lórí tòun náà dáadáa because nínú Kọ́lé Oṣó tẹ́ bá wò dáadáa, wọn kì í dédé yà sí èèyàn kan láì ṣe pé wọ́n máa padà sọ story lórí ẹ̀ dáadáa. So for that reason, I feel like Damilola Oni náà, a ṣì máa gbádùn àwọn náà nínú àwọn episodes tó ń bọ̀. Another person tó wà nínú fíìmù yìí tí mo jẹ́ dòdò ẹ̀, òun ni Kelvin Power, Kiss Daniel Bansa. Yes, Kelvin has been an amazing person, an amazing actor. Ó ti ṣe some of cinema movies and Netflix movie tó ti wà nínú ẹ̀. Àwọn movies ńláńlá bíi House of Gar, and seeing him in this Kọ́lé Oṣó, I really like him too. I like his physique, I like his body, I like his energy. So kí ni nǹkan tí ó máa ṣẹlẹ̀ sí Kelvin náà nínú sinimá yìí? Ṣé àwọn Kọ́lé Oṣó máa lè pa Kelvin? Because if you notice very well, nínú family Kọ́lé Oṣó yẹn, ó dà pé ọmọ Kọ́lé Oṣó gan tún fẹ́ lágbára ju bàbá ẹ̀ lọ. So if tọmọ Kọ́lé Oṣó ò bá lè face ẹ̀, tó bá pe bàbá ẹ̀ pé eléyìí ju tòun lọ o, definitely this person is a powerful person. Ṣé agbára wọn ṣó máa ká? So ṣó máa ká? And tí ọmọ Kọ́lé Oṣó yẹn tó bá fi lè kú, ó mean wípé agbára ìdílé Kọ́lé Oṣó ó ti ń dínkù lẹ́yọ kọ̀ọ̀kan nìyẹn. Agbára wọn ti ń dínkù one by one. So mo like gbogbo family Kọ́lé Oṣó because they've been an amazing character láti bẹ̀rẹ̀ títí di àsìkò yìí. Wọ́n play role wọn dáadáa. And if there is one particular thing I am enjoying in this movie, is the fact that pé bàbá yẹn ní fra. Bàbá yẹn ní fra. Ibi ìgbà tí ó bá dẹ̀ yẹ kó wà useful ní fra yẹn ló máa ń dé sí. Mo like bó ṣe ṣe fíìmù yẹn.
At least tó wáyé pé bí Kọ́lé Oṣó ṣe gbé e dé yẹn, kí ó wáyé pé orí bàbá yẹn set ni, a ti tètè mọ̀ kí ni next thing táwọn máa ṣe. But orí ẹ̀ ò set, ó ní ọ̀fọ̀ ni, ìyẹn náà ọ̀fọ̀ ni. Mo kàn rẹ́rìn-ín ni. So he has been a good character too. Mo like bàbá yẹn láti ìbẹ̀rẹ̀, like a comedian ni wọ́n. Anybody ò rò wípé wọ́n lè play role báyìí, wọ́n ṣe dáadáa báyìí. And for that reason, I adore him and I celebrate him. He's a very good and fantastic actor. Mo jẹ́ dòdò tí wọ́n náà. So another person tí mo jẹ́ dòdò ẹ̀ nínú sinimá yìí, òun ni Kẹ́mi T. Kẹ́mi T pẹ̀lú òyìnbó wọn. Òyìnbó Kẹ́mi T báyìí, ìgbà kan bí ni. Ìgbà kan bí ni. So I usually look forward to see some of our scene. Máa ń wò pé ṣé wọ́n ò ní show Òṣóbọ́lá fún wa ni. Kàn show Òṣóbọ́lá fún wa kó tún sọ òyìnbó fún wa. So mo wá gbádùn ẹ̀ gan. Another person tí mo tún gbádùn òun ni Kọ́lé Oṣó. Now, Kọ́lé Oṣó náà ti ń ṣe àwọn ìwà tí ò tọ́, ìwà tí ò dáa. Now, he has been a child, he has been a protective friend sáwọn ọ̀rẹ́. Kí ló dé tó tún wá lọ ń jẹ dòdò ẹ̀gbọ́n ọ̀rẹ́ ẹ̀? Kí ló dé tó lọ ń pàpàpà ṣùgbọ́n ẹ̀gbọ́n ọ̀rẹ́ ẹ̀? Kò dáa, kò ń ṣe nǹkan tó dáa. But Òjó ò ní choice o. Òjó ò ní choice. Ó máa gbà fọ́lọ́run ni. Ẹni tó bá ti jù ni lọ, ó lè jù ni nù. And if he still wants to continue like that, he should just be calm, because àwọn sójà tó ní ó lọ lo scope mú wá, òun ló ti sọ Kọ́lé Oṣó fún ara ẹ̀ di sójà yẹn. Sójà Kọ́lé Oṣó. This movie is just going crazy day by day. It's just going crazy part by part. And I'm enjoying it. I'm enjoying it because this is amazing storyline. Sincerely, this is amazing storyline. Kudos to Itele the Icon. Kò easy. Kí fíìmù téèyàn rò pé kò ní ju 1 and 2 lọ, kó wá di ní téèyàn máa sọ di part 13. No. It's an amazing job. It's an amazing work of art. Yes, it's an amazing work of art, and I adore him. Kudos to him and congratulations to him on winning on this YouTube platform. Yes, it's not easy. It's not easy to win on YouTube. Many people have tried to create something beautiful tó dẹ̀ jẹ́ pé at the end of the day, ayé ò tẹ́wọ́ gbà bá ṣe tẹ́wọ́ gbà Kọ́lé Oṣó. So it is win for him. It is win for us that watch the movie too. Waste the data wa. Itele the Icon. Ògo ńlá. I will forever love him and I will always watch his movie. Gbogbo ẹ̀yin Kọ́lé Oṣó family, ẹ gbé wa lọ. Ẹ má gbàgbé láti subscribe sórí channel yìí. Bẹ́ẹ̀ni, n tá máa ń ṣe lórí channel yìí ni pé a máa ń sọ̀rọ̀ nípa movies tó bá dáa. We talk about good movies and a máa recommend ẹ pé ẹni tí ò bá tíì wò kí wọ́n lọ wò ó. Ẹ̀yin tí ẹ ò bá tíì wò Kọ́lé Oṣó part 12 tẹ fi rí fídíò yìí, ẹ lọ wò ó. Ẹ̀yin tẹ́ dẹ̀ ti wò náà, ẹ jẹ́ ká sọ̀rọ̀ ní comment section. Kí ni nǹkan tẹ́ like nípa sinimá Kọ́lé Oṣó? Kí ni nǹkan tí ẹ̀yin like tó fi jẹ́ wípé kò sígbà tẹ́ bá ti rí pé wọ́n drop anything about Kọ́lé Oṣó, ẹ máa ń wò ó. Kí ni nǹkan tẹ́ like nípa movie yẹn? Lẹ́yìn yẹn, ẹ sọ fún wa actor wo lẹ like nínú movie yẹn. Ẹ má jẹ́ ká gbàgbé wípé almost every episode ni Itele ti máa ń mú new person wá. Ojú tuntun. So ojú tuntun wo lẹ̀yin ń retí wípé kó wà nínú episode 13 and 14? Episode 13 and 14, àwọn ojú wo lẹ fẹ́ kó wà ńbẹ̀? Wọ́n ti lo Fẹ́mi Adébáyọ̀, wọ́n ti lo Ibrahim Chatta, but mi ò tíì rí Ọdúnladé Adékọ́lá nínú movie yìí. Èmi personally, I like tí wọ́n bá lè add Ọdúnladé Adékọ́lá náà sí ara àwọn cast wọn. And mo dẹ̀ mọ̀ pé Ọdúnladé Adékọ́lá náà, àwọn náà máa kill the role yẹn. Yes, he will kill the role so well.
a máa ṣe dáadáa. Ta lẹ̀yin expect? Ṣé Lateef ni? Ṣé Ọdúnládé Adékọ́lá ni? Who did you expect to be in Kọ́lé-Oṣó part 13 and 14? Ẹ má gbàgbé, gẹ́gẹ́ bí mo ṣe sọ, ẹ like fídíò yìí, kẹ́ dẹ̀ comment fún wa. Ẹni tẹ́ like jù nínú Kọ́lé-Oṣó presently àti ẹni tẹ́yin expect pé kí wọ́n bá sọ̀rọ̀, kí wọ́n add wọn sínú part 13 and 14 so that the movie will be much more interesting again and again. Yes. Ẹ̀yin tí Oṣóbọ́lá, ẹ jẹ́ ká rọ́wọ́ yín ní comment section. Ẹ̀yin tí Kọ́lé-Oṣó, ẹ ká rọ́wọ́ yín ní comment section. Ẹ̀yin tí ẹ ò bá dẹ̀ fẹ́ kí ọmọ Kọ́lé-Oṣó kú, ẹ̀yin náà ẹ sọ̀rọ̀ fún wa ní comment section ká mọ opinion yín. Ṣé ẹ feel pé tó bá kú, fíìmù yẹn ṣì máa continue láti máa dùn bó ṣe ń dùn? Àbí ẹ feel pé kò gbọdọ̀ kú? Ẹ sọ ní comment section. Ẹ má gbàgbé láti subscribe sórí channel yìí, kẹ́ dẹ̀ like fídíò yìí náà. Ó dìgbà kan náà, ẹ tún máa rí wa tá bá tún ti fẹ́ sọ̀rọ̀ nípa sinimá mi tó dùn tí gbọ́ngbọ́n kan sí. Bye bye for now. Gbogbo ẹ̀yin olólùfẹ́ sinimá Kọ́lé-Oṣó, gbogbo ẹ̀yin tẹ́ máa ń like amazing Nollywood Yorùbá movie and English tá máa ń mú wá sórí channel yìí. Lónìí, a fẹ́ sọ̀rọ̀ nípa Kọ́lé-Oṣó episode 13. Lákọ̀ọ́kọ́ náà, ibi tí part 12 tó end sí yẹn. Ọmọ Kọ́lé-Oṣó ò gbọdọ̀ kú o, kò gbọdọ̀ kú because he's one of the reason why we are watching that movie. Kò gbọdọ̀ kú. I don't want anybody, personally, èmi fúnra mi, mi ò fẹ́ kí anybody nínú family Kọ́lé-Oṣó kí ó kú báyìí. At least even if they are going to end the movie, I want the whole family to just end once. Kì í ṣe pé kí wọ́n máa yọ lẹ́yọ kọ̀ọ̀kan bí ọmọ ọ̀wọ̀. No. Because tó bá sọ pé lára characters tí mo máa ń enjoy nínú fíìmù Kọ́lé-Oṣó yìí, ọmọ Kọ́lé-Oṣó yẹn ó wà ńbẹ̀. Mo like bó ṣe máa ń ṣe nǹkan ẹ̀, bó ṣe máa ń fẹ́ fi sísì, tó ṣe máa ń, tóun àti Kọ́lé-Oṣó náà tó ṣe máa ń ṣe give and take wọn yẹn. So mo like ẹ̀. He's a very good guy and he's a very fantastic actor too. So mo like ẹ̀. I like the guy in this movie. So now, ẹ jẹ́ ká sọ̀rọ̀ nípa sinimá yìí in total láti bẹ̀rẹ̀. Yeah, let's just say it from the beginning till now. It has been an amazing movie. Mo máa ń sọ fáwọn èèyàn pé movie kíkọ kò ń ṣe nǹkan tó easy fún everybody. And as a matter of fact, tó bá jẹ́ pé producer míì ni àbí writer míì ni, yóò ti máa kọ̀kọ̀ kúkọ̀ fún wa níbi tí fíìmù yìí dé. But let's take a look at it. Láti bẹ̀rẹ̀ títí dé ibi tó dé yìí, ìtẹ̀lẹ̀ wọn kọ episode kan rí bá wa sọ wípé nonsense lélẹ́yìí. No. It has been an amazing journey láti part 1 títí dé part 12, season 3. And I can categorically say it that ó ṣeé ṣe kí sinimá yìí kó má end sí season 3 yìí o. Ó lè dé season 4. But then tó bá dé season 4, ṣẹ́yìn ṣì máa continue láti máa wò ó. Ní tèmi o. Èmi believe pé even tó bá máa dé season 4 náà, sinimá yìí ṣì máa dùn because nǹkan tá a ti ń wò láti bẹ̀rẹ̀ títí tó fi dé ibi tó dé yìí, tá a dẹ̀ ṣe ń enjoy ẹ̀, tí ò sí àṣàdànù nínú gbogbo nǹkan tí wọ́n ṣe fún wa. I feel like, yes, it's still gonna be an amazing movie. So, ẹ jẹ́ ká kọ́kọ́ sọ̀rọ̀ nípa àwọn ojú titun tó wà nínú episode 12 yìí. Kí ni ipa tí wọ́n kó nínú ẹ̀ àti báwo ni acting wọn ṣe wà fantastic sí. Ẹni àkọ́kọ́ tó jẹ́ ojú titun nínú sinimá yìí tí mo like, òun ni Yínká Quadri. He played this role so well. Yínká Quadri has been a fantastic actor láti ilẹ̀ náà. Bàbá ò gbà láti ilẹ̀. So, mo like role wọn nínú fíìmù yìí. Mo like role tí wọ́n play. He played a fantastic role. And mo dẹ̀ nígbàgbọ́ wípé Yínká Quadri ò tíì lọ. Yes, àwọn náà ti disappear. Ó ṣì ń padà bọ̀. The fact that pé kò kú síbẹ̀ yẹn
ó mean pé bàbá lọ túnra mú ni, ó sì ń padà bọ̀. So mo sì nígbàgbọ́ pé a sì máa gbádùn àwọn náà nínú àwọn other episodes tá a máa wò. Another person tí ó jẹ́ ojú tuntun nínú sinimá yìí tí mo tún like òun ni Dámilọ́lá Òní tó jẹ́ ẹ̀gbọ́n fún Òjó nínú sinimá yìí. She's talking about her wedding, she's talking about some other things tí mo believe wípé they can still build up on her story nínú episode 13 or episode 14. She's talking about her wedding and all of that. So wọ́n sì máa sọ̀rọ̀ lórí tòun náà dáadáa because nínú Kọ́lé Oṣó tẹ́ bá wò dáadáa, wọn kì í dédé yà sí èèyàn kan láì ṣe pé wọ́n máa padà sọ story lórí ẹ̀ dáadáa. So for that reason, I feel like Dámilọ́lá Òní náà a sì máa gbádùn àwọn náà nínú àwọn episodes tó ń bọ̀. Another person tó wà nínú fíìmù yìí tí mo jẹ́ dòdò ẹ̀ òun ni Kelvin Power, Kiss Daniel Bansa. Yes, Kelvin has been an amazing person, an amazing actor. Ó ti ṣe some of cinema movies and Netflix movie tó ti wà nínú ẹ̀. Àwọn movies ńláńlá bíi House of Gar, and seeing him in this Kọ́lé Oṣó, I really like him too. I like his physique, I like his body, I like his energy. So kí ni nǹkan tí ó máa ṣẹlẹ̀ sí Kelvin náà nínú sinimá yìí? Ṣé Kelvin ṣé àwọn Kọ́lé Oṣó máa lè pa Kelvin? Because if you notice very well, nínú family Kọ́lé Oṣó yẹn, ó dà pé ọmọ Kọ́lé Oṣó gan tún fẹ́ lágbára ju bàbá ẹ̀ lọ. So if tọmọ Kọ́lé Oṣó ò bá lè face ẹ̀ tó bá pe bàbá ẹ̀ pé eléyìí ju tòun lọ o, definitely this person is a powerful person. Ṣé agbára wọn ṣó máa ká? So ṣó máa ká? And tí ọmọ Kọ́lé Oṣó yẹn tó bá fi lè kú, ó mean wípé agbára ìdílé Kọ́lé Oṣó ó ti ń dínkù lẹ́yọ kọ̀ọ̀kan nìyẹn. Agbára wọn ti ń dínkù one by one. So mo like gbogbo family Kọ́lé Oṣó because they've been an amazing character láti bẹ̀rẹ̀ títí di àsìkò yìí. Wọ́n play role wọn dáadáa. And if there is one particular thing I am enjoying in this movie is the fact that pé bàbá yẹn ní fra bàbá yẹn ní fra ibi ìgbà tí ó bá dẹ̀ yẹ kó wà useful ní fra yẹn ló máa ń dé sí. Mo like bó ṣe ṣe fíìmù yẹn. At least tó wáyé pé bí Kọ́lé Oṣó ṣe gbé dé yẹn, kí wáyé kó rí bàbá yẹn set ni, a ti tètè mọ kí ni next thing táwọn máa ṣe. But orí ẹ̀ ò set, ó ní ọ̀fọ̀ ni, ìyẹn náà ọ̀fọ̀ ni. Mo kàn rẹ́rìn-ín ni. So he has been a good character too. Mo like bàbá yẹn láti ìbẹ̀rẹ̀, like a comedian ni wọ́n. Anybody ò rò wípé wọ́n lè play role báyìí, wọ́n ṣe dáadáa báyìí. And for that reason, I adore him and I celebrate him. He's a very good and fantastic actor. Mo jẹ́ dòdò tí wọ́n náà. So another person tí mo jẹ́ dòdò ẹ̀ nínú sinimá yìí òun ni Kẹ́mi T. Kẹ́mi T pẹ̀lú òyìnbó wọn. Òyìnbó Kẹ́mi T báyìí ìgbà kan bí ni. So I usually look forward to see some of our scene. Máa ń wò pé wọ́n ní show Òṣóbọ́lá fún wa ni. Kàn show Òṣóbọ́lá fún wa kó tó sọ òyìnbó fún wa. So mo wá gbádùn ẹ̀ gan. Another person tí mo tún gbádùn òun ni Kọ́lé Oṣó. Now Kọ́lé Oṣó náà ti ń ṣe àwọn ìwà tí ò tọ́, ìwà tí ò dáa. Now he has been a child, he has been a protective friend sáwọn ọ̀rẹ́. Kí ló dé tó tún wá lọ ń jẹ dòdò ẹ̀gbọ́n ọ̀rẹ́ ẹ̀? Kí ló dé tó lọ ń papàpàṣù bí ẹ̀gbọ́n ọ̀rẹ́ ẹ̀? Kò dáa, kò ń ṣe nǹkan tó dáa. But Òjó ò ní choice o. Òjó ò ní choice. Ó máa gbà fọ́lọ́run ni. Ẹni tó bá ti jù ni lọ, ó lè jù ni nù. And
If he still wants to continue like that, he should just be calm, because àwọn sójà tó ní ó lọ lo scope mú wá, òun ló ti sọ Kọ́lé Oṣó fún ara ẹ̀ di sójà yẹn. Sójà Kọ́lé Oṣó. This movie is just going crazy day by day. It's just going crazy part by part. And I'm enjoying it. I'm enjoying it because this is amazing storyline. Sincerely, this amazing storyline. Kudos to Itele the Icon. Kò easy. Kéèyàn kí fíìmù téèyàn rò pé kò ní ju 1 and 2 lọ kó wá di ní téèyàn máa sọ di part 13. No, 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 no. It's an amazing job. It's an amazing work of art. Yes, it's an amazing work of art, and I adore him. Kudos to him and congratulations to him on winning on this YouTube platform. Yes, it's not easy. It's not easy to win on YouTube. Many people have tried to create something beautiful tó dẹ̀ jẹ́ pé at the end of the day, ayé ò tẹ́wọ́ gbà bá ṣe tẹ́wọ́ gbà Kọ́lé Oṣó. So it is win for him. It is win for us that watched the movie too. Waste data wa. Itele the Icon. Ogo. Ogo ńlá. I will forever love him and I will always watch his movie. Gbogbo ẹ̀yin Kọ́lé Oṣó family, ẹ gbé wa lọ. Ẹ má gbàgbé láti subscribe sórí channel yìí. Bẹ́ẹ̀ni, n tá a máa ń ṣe lórí channel yìí ni pé a máa ń sọ̀rọ̀ nípa movies tó bá dáa. We talk about good movies and a máa recommend ẹ̀ pé ẹni tí ò bá tíì wò kí wọ́n lọ wò ó. Ẹ̀yin tí ẹ ò bá tíì wo Kọ́lé Oṣó part 12 tẹ́ fi rí fídíò yìí, ẹ lọ wò ó. Ẹ̀yin tẹ́ dẹ̀ ti wò ó náà, ẹ jẹ́ ká sọ̀rọ̀ ní comment section. Kí ni nǹkan tẹ́ like nípa sinimá Kọ́lé Oṣó? Kí ni nǹkan tí ẹ̀yin like tó fi jẹ́ wípé kò sígbà tẹ́ bá ti rí pé wọ́n drop anything about Kọ́lé Oṣó, ẹ máa ń wò ó. Kí ni nǹkan tẹ́ like nípa movie yẹn? Lẹ́yìn yẹn, ẹ sọ fún wa actor wo lẹ like nínú movie yẹn. Ẹ má jẹ́ ká gbàgbé wípé almost every episode ni Itele ti máa ń mú new person wá. Ojú tuntun, ojú tuntun. So ojú tuntun wo lẹ̀yin ń retí wípé kó wà nínú episode 13 and 14? Episode 13 and 14, àwọn ojú wo lẹ fẹ́ kó wà ńbẹ̀? Wọ́n ti lo Fẹ́mi Adébáyọ̀, wọ́n ti lo Ibrahim Chatta, but mi ò tíì rí Ọdúnladé Adékọ́lá nínú movie yìí. Èmi personally, I like tí wọ́n bá lè add Ọdúnladé Adékọ́lá náà sí ara àwọn cast wọn. And mo dẹ̀ mọ̀ pé Ọdúnladé Adékọ́lá náà, àwọn náà máa kill role yẹn. Yes, he will kill the role so well. Wọ́n máa ṣe dáadáa. Ta lẹ̀yin expect? Ṣé Lateef ni? Ṣé Ọdúnladé Adékọ́lá ni? Who did you expect to be in Kọ́lé Oṣó part 13 and 14? Ẹ má gbàgbé, gẹ́gẹ́ bí mo ṣe sọ, ẹ like fídíò yìí, kẹ́ dẹ̀ comment fún wa. Ẹni tẹ́ like jù nínú Kọ́lé Oṣó presently àti ẹni tẹ́yin expect pé kí wọ́n bá sọ̀rọ̀, kí wọ́n add wọn sínú part 13 and 14 so that the movie will be much more interesting again and again. Yes. Ẹ̀yin tí Oṣóbọ́lá, ẹ jẹ́ ká rọ́wọ́ yín ní comment section. Ẹ̀yin tí Kọ́lé Oṣó, ẹ jẹ́ ká rọ́wọ́ yín ní comment section. Ẹ̀yin tí ẹ ò bá dẹ̀ fẹ́ kí ọmọ Kọ́lé Oṣó kú, ẹ̀yin náà ẹ sọ̀rọ̀ fún wa ní comment section ká mọ opinion yín. Ṣé ẹ feel pé tó bá kú, fíìmù yẹn ṣì máa continue láti máa dùn bó ṣe ń dùn? Àbí ẹ feel pé kò gbọdọ̀ kú? Ẹ sọ ní comment section. Ẹ má gbàgbé láti subscribe sórí channel yìí, kẹ́ dẹ̀ like fídíò yìí náà. Ó dìgbà kan náà, ẹ tún máa rí wa tá bá tún ti fẹ́ sọ̀rọ̀ nípa sinimá mi tó dùn tí gbọ́ngbọ́n kan sí. Bye bye for now. Gbogbo ẹ̀yin olólùfẹ́ sinimá Kọ́lé Oṣó, gbogbo ẹ̀yin tẹ́ máa ń like amazing Nollywood Yorùbá movie and English tá máa ń mú wá sórí channel yìí. Lónìí, a fẹ́ sọ̀rọ̀ nípa Kọ́lé Oṣó episode 13. Lákọ̀ọ́kọ́ náà, ibi tí part 12 tó end sí yẹn. Ọmọ Kọ́lé Oṣó ò gbọdọ̀ kú o. Kò gbọdọ̀ kú because he's one of the reason why we are watching that movie.
kò gbọdọ̀ kú o. I don't want anybody personally èmi fúnra mi, mi ò fẹ́ kí anybody nínú family Kọ́lé Oṣó kí ó kú báyìí. At least even if they are going to end the movie, I want the whole family to just end once. Kì í ṣe pé kí wọ́n máa yọ lẹ́yọ̀ kọ̀ọ̀kan bí ọmọ ọ̀wọ̀. No, because tó bá sọ pé lára characters tí mo máa ń enjoy nínú fíìmù Kọ́lé Oṣó yìí, ọmọ Kọ́lé Oṣó yẹn ó wà níbẹ̀. Mo like bó ṣe máa ń ṣe nǹkan ẹ̀, bó ṣe máa ń fẹ́ fi sísì, tó ṣe máa ń tóun àti Kọ́lé Oṣó náà tó ṣe máa ń ṣe give and take wọn yẹn. So mo like ẹ̀. He's a very good guy and he's a very fantastic actor too. So mo like ẹ̀. I like the guy in this movie. So now, ẹ jẹ́ ká sọ̀rọ̀ nípa sinimá yìí in total láti bẹ̀rẹ̀. Yeah, let's just say it from the beginning till now. It has been an amazing movie. Mo máa ń sọ fáwọn èèyàn pé movie kíkọ kò ń ṣe nǹkan tó easy fún everybody. And as a matter of fact, tó bá jẹ́ pé producer míì ni àbí writer míì ni, yóò ti máa kọ̀kọ̀ kúkọ̀ fún wa níbi tí fíìmù yìí dé. But let's take a look at it. Láti bẹ̀rẹ̀ títí dé ibi tó dé yìí, ìtẹ̀lẹ̀ wọn kọ episode kan rí bá wa sọ wípé nonsense lélẹ́yìí. No, it has been an amazing journey láti part 1 títí dé part 2 of season 3, and I can categorically say it that ó ṣeé ṣe kí sinimá yìí kó má end sí season 3 yìí o. Ó lè dé season 4. But then tó bá dé season 4, ṣẹ́yìn ṣì máa continue láti máa wò ó. Ní tèmi o, èmi believe pé even tó bá máa dé season 4 náà, sinimá yìí ṣì máa dùn because nǹkan tá a ti ń wò láti bẹ̀rẹ̀ títí tó fi dé ibi tó dé yìí, tá a dẹ̀ ṣe ń enjoy ẹ̀, tí ò sí àṣàdànù nínú gbogbo nǹkan tí wọ́n ṣe fún wa. I feel like, yes, it's still gonna be an amazing movie. So, ẹ jẹ́ ká kọ́kọ́ sọ̀rọ̀ nípa àwọn ojú titun tó wà nínú episode 12 yìí. Kí ni ipa tí wọ́n kó nínú ẹ̀ àti báwo ni acting wọn ṣe wà fantastic sí. Ẹni àkọ́kọ́ tó jẹ́ ojú titun nínú sinimá yìí tí mo like òun ni Yínká Quadri. He played this role so well. Yínká Quadri has been a fantastic actor láti ilẹ̀ náà. Bàbá ò gbà láti ilẹ̀. So mo like role wọn nínú fíìmù yìí. Mo like role tí wọ́n play. He played a fantastic role, and mo dẹ̀ nígbàgbọ́ wípé Yínká Quadri ò tíì lọ. Yes, àwọn náà ti disappear. Ó ṣì ń padà bọ̀. The fact that pé kò kú síbẹ̀ yẹn, ó mean pé bàbá lọ túnra mú ni. Ó ṣì ń padà bọ̀. So mo ṣì nígbàgbọ́ pé a ṣì máa gbádùn àwọn náà nínú àwọn other episodes tá a máa wò. Another person tí ó jẹ́ ojú tuntun nínú sinimá yìí tí mo tún like òun ni Dámilọ́lá Òní, tó jẹ́ ẹ̀gbọ́n fún Òjó nínú sinimá yìí. She's talking about her wedding, she's talking about some other things tí mo believe wípé they can still build up on her story nínú episode 13 or episode 14. She's talking about her wedding and all of that. So wọ́n ṣì máa sọ̀rọ̀ lórí tòun náà dáadáa because nínú Kọ́lé Oṣó yìí tẹ́ bá wò dáadáa, wọn kì í dédé yà sí èèyàn kan láì ṣe pé wọ́n máa padà sọ story lórí ẹ̀ dáadáa. So for that reason, I feel like Dámilọ́lá Òní náà, a ṣì máa gbádùn àwọn náà nínú àwọn episodes tó ń bọ̀. Another person tó wà nínú fíìmù yìí tí mo jẹ́ dòdò ẹ̀, òun ni Kelvin Power, Kiss Daniel Bansa. Yes, Kelvin has been an amazing person, an amazing actor. Ó ti ṣe some of cinema movies and Netflix movie tó ti wà nínú ẹ̀. Àwọn movies ńláńlá bíi House of Ga. And seeing him in this Kọ́lé Oṣó, I really like him too. I like his physique, I like his body, I like his energy. So kí ni nǹkan tí ó máa ṣẹlẹ̀ sí Kelvin náà nínú sinimá yìí? Ṣé àwọn Kọ́lé Oṣó máa lè pa Kelvin? Because
if you notice very very well nínú family Kọ́lé Oṣó yẹn, ó dà pé ọmọ Kọ́lé Oṣó gan tún fẹ́ lágbára ju bàbá ẹ̀ lọ. So if tọmọ Kọ́lé Oṣó ò bá lè face ẹ̀ tó bá pe bàbá ẹ̀ pé eléyìí ju tòun lọ o, definitely this person is a powerful person. Ṣé agbára wọn ṣó máa ká? So ṣó máa ká? And tí ọmọ Kọ́lé Oṣó yẹn tó bá fi lè kú, ó mean wípé agbára ìdílé Kọ́lé Oṣó ó ti ń dínkù lẹ́yọ kọ̀ọ̀kan nìyẹn. Agbára wọn ti ń dínkù one by one. So mo like gbogbo family Kọ́lé Oṣó because they've been an amazing character láti bẹ̀rẹ̀ títí di àsìkò yìí. Wọ́n play role wọn dáadáa. And if there is one particular thing I am enjoying in this movie is the fact that pé bàbá yẹn ní fra. Bàbá yẹn ní fra. Ibi ìgbà tí ó bá dẹ̀ yẹ kó wà useful ní fra yẹn ló máa ń dé sí. Mo like bó ṣe fíìmù yẹn. At least tó wáyé pé bí Kọ́lé Oṣó ṣe gbé dé yẹn, kí wáyé kó rí bàbá yẹn set ni, a ti tètè mọ̀ kí ni next thing táwọn máa ṣe. But orí ẹ̀ ò set, ó ní ọ̀fọ̀ ni. Ìyẹn náà ọ̀fọ̀ ni. Mo kàn rẹ́rìn-ín ni. So he has been a good character too. Mo like bàbá yẹn láti ìbẹ̀rẹ̀, like a comedian. Comedian ni wọ́n. Anybody ò rò wípé wọ́n lè play role báyìí, wọ́n ṣe dáadáa báyìí. And for that reason, I adore him and I celebrate him. He's a very good and fantastic actor. Mo jẹ́ dòdò tí wọ́n náà. So another person tí mo jẹ́ dòdò ẹ̀ nínú sinimá yìí, òun ni Kẹ́mi T. Kẹ́mi T pẹ̀lú òyìnbó wọn. Òyìnbó Kẹ́mi T báyìí, ìgbà kan bí ni. Ìgbà kan bí ni. So I usually look forward to see some of our scene. Máa ń wò pé ṣé wọ́n ò ní show Òṣóbọ́lá fún wa ni. Kàn show Òṣóbọ́lá fún wa kó tó sọ òyìnbó fún wa. So mo wá gbádùn ẹ̀ gan. Another person tí mo tún gbádùn òun ni Kọ́lé Oṣó. Now Kọ́lé Oṣó náà ti ń ṣe àwọn ìwà tí ò tọ́, ìwà tí ò dáa. Now he has been a child, he has been a protective friend sáwọn ọ̀rẹ́. Kí ló dé tó tún wá lọ ń jẹ dòdò ẹ̀gbọ́n ọ̀rẹ́ ẹ̀? Kí ló dé tó lọ ń papàpàṣù bí ẹ̀gbọ́n ọ̀rẹ́ ẹ̀? Kò dáa, kò ń ṣe nǹkan tó dáa. But Òjó ò ní choice o. Òjó ò ní choice. Ó máa gbà fọ́lọ́run ni. Ẹni tó bá ti jù ni lọ, ó lè jù ni nù. And if he still wants to continue like that, he should just be calm because àwọn sójà tó ní lọ lo scope mú wá, òun ló ti sọ Kọ́lé Oṣó fún ara ẹ̀ di sójà yẹn. Sójà Kọ́lé Oṣó. This movie is just going crazy day by day. It's just going crazy part by part. And I'm enjoying it. I'm enjoying it because this is amazing storyline. Sincerely, this is amazing storyline. Kudos to Itele the Icon. Kò easy. Kí fíìmù téèyàn rò pé kò ní ju 1 and 2 lọ, kó wá di ní téèyàn máa sọ di part 13. No. It's an amazing job. It's an amazing work of art. Yes, it's an amazing work of art and I adore him. Kudos to him and congratulations to him on winning on this YouTube platform. Yes, it's not easy. It's not easy to win on YouTube. Many people have tried to create something beautiful tó dẹ̀ jẹ́ pé at the end of the day, ayé ò tẹ́wọ́ gbà bá ṣe tẹ́wọ́ gbà Kọ́lé Oṣó. So it is win for him. It is win for us that watch the movie too. Waste the data wa. Itele the Icon. Ògo ńlá. I will forever love him and I will always watch his movie. Gbogbo ẹ̀yin Kọ́lé Oṣó family, ẹ gbé wa lọ. Ẹ má gbàgbé láti subscribe sórí channel yìí. Bẹ́ẹ̀ni, n tá máa ń ṣe lórí channel yìí ni pé a máa ń sọ̀rọ̀ nípa movies tó bá dáa. We talk about good movies and a máa recommend ẹ pé ẹni tí ò bá tíì wò
kí wọ́n lọ wò ó. Ẹ̀yin tí ẹ ò bá tíì wo Kọ́lé Oṣó part 12 tẹ fi rí fídíò yìí, ẹ lọ wò ó. Ẹ̀yin tẹ́ dẹ̀ ti wò ó náà, ẹ jẹ́ ká sọ̀rọ̀ ní comment section. Kí ni nǹkan tẹ like nípa sinimá Kọ́lé Oṣó? Kí ni nǹkan tí ẹ̀yin like tó fi jẹ́ wípé kò sígbà tẹ bá ti rí pé wọ́n drop anything about Kọ́lé Oṣó, ẹ máa ń wò ó. Kí ni nǹkan tẹ like nípa movie yẹn? Lẹ́yìn yẹn, ẹ sọ fún wa actor wo lẹ like nínú movie yẹn. Ẹ má jẹ́ ká gbàgbé wípé almost every episode ni ìtẹ̀lẹ̀ ti máa ń mú new person wá, ojú tuntun, ojú tuntun. So ojú tuntun wo lẹ̀yin ń retí wípé kó wà nínú episode 13 and 14? Episode 13 and 14, àwọn ojú wo lẹ fẹ́ kó wà ńbẹ̀? Wọ́n ti lo Fẹ́mi Adébáyọ̀, wọ́n ti lo Ibrahim Chatta, but mi ò tíì rí Ọdúnladé Adékọ́lá nínú movie yìí. Èmi personally, I like tí wọ́n bá lè add Ọdúnladé Adékọ́lá náà sí ara àwọn cast wọn. And mo dẹ̀ mọ̀ pé Ọdúnladé Adékọ́lá náà, àwọn náà máa kill role yẹn. Yes, he will kill the role so well. Wọ́n máa ṣe dáadáa. Ta lẹ̀yin expect? Ṣé Lateef ni? Ṣé Ọdúnladé Adékọ́lá ni? Who did you expect to be in Kọ́lé Oṣó part 13 and 14? Ẹ má gbàgbé, gẹ́gẹ́ bí mo ṣe sọ, ẹ like fídíò yìí, kẹ́ dẹ̀ comment fún wa. Ẹni tẹ́ like jù nínú Kọ́lé Oṣó presently àti ẹni tẹ́yin expect pé kí wọ́n bá sọ̀rọ̀, kí wọ́n add wọn sínú part 13 and 14 so that the movie will be much more interesting again and again. Yes. Ẹ̀yin tí Oṣóbọ́lá, ẹ jẹ́ ká rọ́wọ́ yín ní comment section. Ẹ̀yin tí Kọ́lé Oṣó, ẹ ká rọ́wọ́ yín ní comment section. Ẹ̀yin tí ẹ ò bá dẹ̀ fẹ́ kí ọmọ Kọ́lé Oṣó kú, ẹ̀yin náà ẹ sọ̀rọ̀ fún wa ní comment section ká mọ opinion yín. Ṣé ẹ feel pé tó bá kú, fíìmù yẹn ṣì máa continue láti máa dùn bó ṣe ń dùn? Àbí ẹ feel pé kò gbọdọ̀ kú? Ẹ sọ ní comment section. Ẹ má gbàgbé láti subscribe sórí channel yìí, kẹ́ dẹ̀ like fídíò yìí náà. Ó dìgbà kan náà, ẹ tún máa rí wa tá bá tún ti fẹ́ sọ̀rọ̀ nípa sinimá mi tó dùn tí gbọ́ngbọ́n kan sí. Bye bye for now. Gbogbo ẹ̀yin olólùfẹ́ sinimá Kọ́lé Oṣó, gbogbo ẹ̀yin tẹ́ máa ń like amazing Nollywood Yorùbá movie and English tá máa ń mú wá sórí channel yìí. Lónìí, a fẹ́ sọ̀rọ̀ nípa Kọ́lé Oṣó episode 13. Lákọ̀ọ́kọ́ náà, ibi tí part 12 tó end sí yẹn. Ọmọ Kọ́lé Oṣó ò gbọdọ̀ kú o, kò gbọdọ̀ kú because he's one of the reason why we are watching that movie. Kò gbọdọ̀ kú. I don't want anybody, personally, èmi fúnra mi, mi ò fẹ́ kí anybody nínú family Kọ́lé Oṣó kí ó kú báyìí. At least even if they are going to end the movie, I want the whole family to just end once. Kì í ṣe pé kí wọ́n máa yọ lẹ́yọ kọ̀ọ̀kan bí ọmọ ọ̀wọ̀. No. Because tó bá sọ pé lára characters tí mo máa ń enjoy nínú fíìmù Kọ́lé Oṣó yìí, ọmọ Kọ́lé Oṣó yẹn ó wà ńbẹ̀. Mo like bó ṣe máa ń ṣe nǹkan yẹn, bó ṣe máa ń fẹ́ fi sísì, tó ṣe máa ń, tóun àti Kọ́lé Oṣó náà tó ṣe máa ń ṣe give and take wọn yẹn. So mo like ẹ̀. He's a very good guy and he's a very fantastic actor too. So mo like ẹ̀. I like the guy in this movie. So now, ẹ jẹ́ ká sọ̀rọ̀ nípa sinimá yìí in total láti bẹ̀rẹ̀. Yeah, let's just say it from the beginning till now. It has been an amazing movie. Mo máa ń sọ fáwọn èèyàn pé movie kíkọ kò ń ṣe nǹkan tó easy fún everybody. And as a matter of fact, tó bá jẹ́ pé producer míì ni àbí writer míì ni, yóò ti máa kọ̀kọ̀ kúkọ̀ fún wa níbi tí fíìmù yìí dé. But let's take a look at it. Láti bẹ̀rẹ̀ títí dé ibi tó dé yìí, ìtẹ̀lẹ̀ wọn kọ episode kan rí bá wa sọ wípé nonsense lélẹ̀. No. It has been an amazing journey láti part 1 títí dé part 12, season 3. And I can categorically say it that ó ṣeé ṣe kí sinimá yìí kó má end sí season 3 yìí o. Ó
ó lè dé season 4, but then tó bá dé season 4 ṣẹ́yìn ṣì máa continue láti máa wò ó. Ní tèmi o, èmi believe pé even tó bá máa dé season 4 náà, sinimá yìí ṣì máa dùn because nǹkan tá a ti ń wò láti bẹ̀rẹ̀ títí tó fi dé ibi tó dé yìí, tá a dẹ̀ ṣe ń enjoy ẹ̀, tí ò sí àṣàdànù nínú gbogbo nǹkan tí wọ́n ṣe fún wa. I feel like yes, it's still gonna be amazing movie. So, ẹ jẹ́ ká kọ́kọ́ sọ̀rọ̀ nípa àwọn ojú titun tó wà nínú episode 12 yìí. Kí ni ipa tí wọ́n kó nínú ẹ̀ àti báwo ni acting wọn ṣe wà fantastic sí. Ẹni àkọ́kọ́ tó jẹ́ ojú titun nínú sinimá yìí tí mo like òun ni Yinka Quadri. He played this role so well. Yinka Quadri has been a fantastic actor láti ilẹ̀ náà. Bàbá ò gbà láti ilẹ̀. So, mo like role wọn nínú fíìmù yìí. Mo like role tí wọ́n play. He played a fantastic role and mo dẹ̀ nígbàgbọ́ wípé Yinka Quadri ò tíì lọ o. Yes, àwọn náà ti disappear. Ó ṣì ń padà bọ̀. The fact that pé kò kú síbẹ̀ yẹn, ó mean pé bàbá lọ túnra mú ni. Ó ṣì ń padà bọ̀. So, mo ṣì nígbàgbọ́ pé a ṣì máa gbádùn àwọn náà nínú àwọn other episodes tá a máa wò. Another person tí ó jẹ́ ojú tuntun nínú sinimá yìí tí mo tún like òun ni Damilola Oni tó jẹ́ ẹ̀gbọ́n fún Ojo nínú sinimá yìí. She's talking about her wedding, she's talking about some other things tí mo believe wípé they can still build up on her story nínú episode 13 or episode 14. She's talking about her wedding and all of that. So, wọ́n ṣì máa sọ̀rọ̀ lórí tòun náà dáadáa because nínú Kọ́lé Oṣó yìí tẹ́ bá wò dáadáa, wọn kì í dédé yà sí èèyàn kan láì ṣe pé wọ́n máa padà sọ story lórí ẹ̀ dáadáa. So, for that reason, I feel like Damilola Oni náà, a ṣì máa gbádùn àwọn náà nínú àwọn episodes tó ń bọ̀. Another person tó wà nínú fíìmù yìí tí mo jẹ́ dòdò ẹ̀, òun ni Kelvin Power, Kiss Daniel Bansa. Yes, Kelvin has been an amazing person, an amazing actor. Ó ti ṣe some of cinema movies and Netflix movie tó ti wà nínú ẹ̀. Àwọn movies ńláńlá bíi House of Gar. And seeing him in this Kọ́lé Oṣó, I really like him too. I like his physique, I like his body, I like his energy. So, kí ni nǹkan tí ó máa ṣẹlẹ̀ sí Kelvin náà nínú sinimá yìí? Ṣé àwọn Kọ́lé Oṣó máa lè pa Kelvin? Because if you notice very well, nínú family Kọ́lé Oṣó yẹn, ó dà pé ọmọ Kọ́lé Oṣó gan tún fẹ́ lágbára ju bàbá ẹ̀ lọ. So, if tọmọ Kọ́lé Oṣó ò bá lè face ẹ̀ tó bá pe bàbá ẹ̀ pé eléyìí ju tòun lọ o, definitely this person is a powerful person. Ṣé agbára wọn ṣó máa ká? So, ṣó máa ká? And tí ọmọ Kọ́lé Oṣó yẹn tó wá fi lè kú, ó mean wípé agbára ìdílé Kọ́lé Oṣó ó ti ń dínkù lẹ́yọ kọ̀ọ̀kan nìyẹn. Agbára wọn ti ń dínkù one by one. So, mo like gbogbo family Kọ́lé Oṣó because they've been an amazing character láti bẹ̀rẹ̀ títí di àsìkò yìí. Wọ́n play role wọn dáadáa. And if there is one particular thing I am enjoying in this movie is the fact that pé bàbá yẹn ní fra. Bàbá yẹn ní fra. Ibi ìgbà tí ó bá dẹ̀ yẹ kó wà useful ní fra yẹn ló máa ń dé sí. Mo like bó ṣe fíìmù yẹn. At least tó wáyé pé bí Kọ́lé Oṣó ṣe gbé dé yẹn, kí ó wáyé pé ó rí bàbá yẹn set ni, a ti tètè mọ̀ kí ni next thing táwọn máa ṣe. But orí ẹ̀ ò set, ó ní ọ̀fọ̀ ni. Ìyẹn náà ọ̀fọ̀ ni. Mo kàn rẹ́rìn-ín ni. So, he has been a good character too. Mo like bàbá yẹn láti ìbẹ̀rẹ̀. Like a comedian. Comedian ni wọ́n. Anybody ò rò wípé wọ́n lè play role báyìí, wọ́n ṣe dáadáa báyìí. And for that reason, I adore him and I celebrate him
He's a very good and fantastic actor. Mo jẹ́ dòdò tí wọ́n náà. So another person tí mo jẹ́ dòdò ẹ̀ nínú sinimá yìí òun ni Kẹ́mi T. Kẹ́mi T pẹ̀lú òyìnbó wọn. Òyìnbó Kẹ́mi T báyìí ìgbà kan bí ni ìgbà kan bí ni. So I usually look forward to see some of her scene. Máa ń wò pé ṣé wọ́n ò ní show Òṣóbọ́lá fún wa ni. Kàn show Òṣóbọ́lá fún wa kó tún sọ òyìnbó fún wa. So mo wá gbádùn ẹ̀ gan. Another person tí mo tún gbádùn òun ni Kọ́lí Oṣó. Now Kọ́lí Oṣó náà ti ń ṣe àwọn ìwà tí ò tọ́, ìwà tí ò dáa. Now he has been a child, he has been a protective friend sáwọn ọ̀rẹ́. Kí ló dé tó tún wá lọ ń jẹ dòdò ẹ̀gbọ́n ọ̀rẹ́ ẹ̀? Kí ló dé tó lọ ń pàpàpà ṣù bí ẹ̀gbọ́n ọ̀rẹ́ ẹ̀? Kò dáa, kò ń ṣe nǹkan tó dáa. But Òjó ò ní choice o. Òjó ò ní choice. Ó máa gbà fọ́lọ́run ni. Ẹni tó bá ti jù ni lọ, ó lè jù ni nù. And if he still wants to continue like that, he should just be calm because àwọn sójà tó náà lọ lo scope mú wá, òun ló ti sọ Kọ́lí Oṣó fún ara ẹ̀ di sójà yẹn. Sójà Kọ́lí Oṣó. This movie is just going crazy day by day. It's just going crazy part by part. And I'm enjoying it. I'm enjoying it because this is amazing storyline. Sincerely, this is amazing storyline. Kudos to Itele the Icon. Kò easy. Kí fíìmù téèyàn rò pé kò ní ju 1 and 2 lọ kó wá di ní téèyàn máa sọ di part 13. No, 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 no. It's an amazing job. It's an amazing work of art. Yes, it's an amazing work of art and I adore him. Kudos to him and congratulations to him on winning on this YouTube platform. Yes, it's not easy. It's not easy to win on YouTube. Many people have tried to create something beautiful tó dẹ̀ jẹ́ pé at the end of the day, ayé ò tẹ́wọ́ gbà bá ṣe tẹ́wọ́ gbà Kọ́lí Oṣó. So it is win for him. It is win for us that watch the movie too. Waste the data wa. Itele the Icon. Ògo, ògo ńlá. I will forever love him and I will always watch his movie. Gbogbo ẹ̀yin Kọ́lí Oṣó family, ẹ gbé wa lọ. Ẹ má gbàgbé láti subscribe sórí channel yìí. Bẹ́ẹ̀ ni, n tá máa ń ṣe lórí channel yìí ni pé a máa ń sọ̀rọ̀ nípa movies tó bá dáa. We talk about good movies and a máa recommend ẹ pé ẹni tí ò bá tíì wò kí wọ́n lọ wò ó. Ẹ̀yin tí ẹ ò bá tíì wò Kọ́lí Oṣó part 12 tẹ fi rí fídíò yìí, ẹ lọ wò ó. Ẹ̀yin tẹ́ ẹ̀ dẹ̀ ti wò náà, ẹ jẹ́ ká sọ̀rọ̀ ní comment section. Kí ni nǹkan tẹ́ like nípa sinimá Kọ́lí Oṣó? Kí ni nǹkan tí ẹ̀yin like tó fi jẹ́ wípé kò sígbà tẹ́ bá ti rí pé wọ́n drop anything about Kọ́lí Oṣó, ẹ máa ń wò ó. Kí ni nǹkan tẹ́ like nípa movie yẹn? Lẹ́yìn yẹn, ẹ sọ fún wa actor wo lẹ like nínú movie yẹn. Ẹ má jẹ́ ká gbàgbé wípé almost every episode ni Itele ti máa ń mú new person wá. Ojú tuntun, ojú tuntun. So ojú tuntun wo lẹ̀yin ń retí wípé kó wà nínú episode 13 and 14? Episode 13 and 14 àwọn ojú wo lẹ fẹ́ kó wà ńbẹ̀? Wọ́n ti lo Fẹ́mi Adébáyọ̀, wọ́n ti lo Ibrahim Chatta, but mi ò tíì rí Ọdúnladé Adékọ́lá nínú movie yìí. Èmi personally, I like tí wọ́n bá lè add Ọdúnladé Adékọ́lá náà sí ara àwọn cast wọn. And mo dẹ̀ mọ̀ pé Ọdúnladé Adékọ́lá náà, àwọn náà máa kill role yẹn. Yes, he will kill the role so well. Wọ́n máa ṣe dáadáa. Ta lẹ̀yin expect? Ṣé Lateef ni? Ṣé Ọdúnladé Adékọ́lá ni? Who did you expect to be in Kọ́lí Oṣó part 13 and 14? Ẹ má gbàgbé gẹ́gẹ́ bí mo ṣe sọ. Ẹ like fídíò yìí, kẹ́ dẹ̀ comment fún wa. Ẹni tẹ́ like jù nínú Kọ́lí Oṣó presently àti ẹni tẹ́yin expect pé kí wọ́n bá sọ̀rọ̀, kí wọ́n add wọn sínú part 13 and 14 so that the movie will be much more interesting again and again.
Yes. Ẹ̀yin tí Oṣóbọ́lá, ẹ jẹ́ ká rọ́wọ́ yín ní comment section. Ẹ̀yin tí Kọ́lé Oṣó, ẹ ká rọ́wọ́ yín ní comment section. Ẹ̀yin tí ẹ ò bá dẹ̀ fẹ́ kí ọmọ Kọ́lé Oṣó kú, ẹ̀yin náà ẹ sọ̀rọ̀ fún wa ní comment section ká mọ opinion yín. Ṣé ẹ feel pé tó bá kú fíìmù yẹn ṣì máa continue láti máa dùn bó ṣe ń dùn? Àbí ẹ feel pé kò gbọdọ̀ kú? Ẹ sọ ní comment section. Ẹ má gbàgbé láti subscribe sórí channel yìí, kẹ̀dẹ̀ like fídíò yìí náà. Ó dìgbà kan náà, ẹ tún máa rí wa tá bá tún ti fẹ́ sọ̀rọ̀ nípa sinimá mi tó dùn tí gbọ́ngbọ́n kan sí. Bye bye for now.